ìpele laṣọ ayé nípele laṣọ ara àlùbọ́sà bẹ́ẹ̀ ọlọ́dún ní mọ́dún ẹ̀ bọ́dún bá ti pé torí oyin mọ tiẹ̀ nínú afárá ejòlá mọ tiẹ̀ nínú àpá ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kínní 28 of every January is your birthday Táíwò àti Kẹ́hìndé ọmọ Òjó èyí tó bá ayé láyé kò ní jáse mọ́ láṣẹ Èdùmàrè. Ó wá dilé bàbá tó bí yín lọ́mọ ó sí Èkìtì Kwara nípínlẹ̀ Kwara. Mo ní bẹ́yìn lọ́mọ olóṣì olòyí òǹbòmù tilẹ̀ tú ó sí ìgbọ́ ó sí òrí gbẹ́mì ó sí òní gbèmí láíláí ohun tó sí bá rí ló sì ń sọ ọmọ àlọ́nà oko tógúntógún ọmọ asọ̀rọ̀ méje pọ̀ lọ́jọ́ kan ṣoṣo ó sì tó sùn sílẹ̀ tó sì ń fẹ́ni tó wà lórí òró wọ̀yá àjà ẹ̀yin lọ́mọ àbíkẹ́ ìyá mẹ́ta ọmọ àbíkẹ́ ìyá mẹ́ta tí jèrè ìyá ọmọ òrí kẹ̀kẹ́ lórí ẹ̀rú tí ò mójú ara rẹ̀ débi tí ó mójú ẹlòmíràn abónílẹ̀ milẹ̀ gbẹ̀rin agogo ayé Kẹ́hìndé ọmọ Òjó ẹ̀yin tẹ́ ẹ sọdún èyí lẹ̀ ó ṣàmọ́dún èjìrẹ́ tó ti gborúkọ ní kété tá a bí wọn ọmọ ṣèjì wáyé ará àsokùn èèyàn tí ò bá mẹ̀jìrẹ́ alókù sokùn sánpọ́nná ẹni bá mẹ́dún jọ bí alókù ẹdun tí ń gbórí igi tí ń fọlá ayé yẹn dùn tú àlọ́dọ̀ òbí àìtètè dáyé onílẹ̀ gbálẹ̀ ẹ̀dùn bọ́ ọba jí ọgbórí igi réferéfe aré ló bẹ́dùn nílẹ̀ lẹ́dùn òmèsámọ́ ẹ̀dùn mèsá orí igi ju ti lẹ́ẹ̀lẹ̀ lọ ẹ̀dùn là ń bẹ̀ ẹ̀dùn ọ̀gọ́dè ẹ̀dùn ọlá tó rera èjìrẹ́ ọlá ń bà wọ́n lẹ́rù ọmọ ọ̀dọ̀ ìsà ọ̀kan mo ní wọn ó bí èjì ló wọlé tọ̀míwá ará àsokùn òṣòónù òrèjìrẹ́ bí onínúure ní bí ẹ̀dùn wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ẹ̀dùn lọ́rí alákìísà òǹlàwọ̀ aláṣọ òfẹsẹ̀ méjèèjì kóre wọlé alákìísà ó ní bú mi kí n bá ọrẹ lé èjìrẹ́ ń pé bó o bá kì mí wọn ó padà lẹ́yìn rẹ èjìrẹ́ ńlára ògbélé ẹ̀dùnjọ bí ńlára àgbó aparun arọ́wọ́ gbádàmú ọmọ ọ̀kẹ́mẹ̀lẹ̀ arọ́wọ́ múdà ọmọ oṣù àgà arọ́wọ́ gbádàmú ọmọ ọ̀kẹ́mẹ̀lẹ̀ arọ́wọ́ gbádàmú ọmọ ọ̀dọ̀ òrìṣà kónkóló orí ìgbágó ọ̀jàrẹ́ tíẹ̀mí ńlẹ̀jìrẹ́ bẹ́ẹ̀ wí orí ìyeyè òyìnlá kí òdórí ìyeyè lọ ṣe bí ọba ojú ni pọ́kí ìrù ní tíẹ̀mí bàbá àwọn òrè wòmí lẹ́sẹ̀ wọn ò fa pépéré ojú sílẹ̀ apépéré ojú ni kú tí pani èjìrẹ́ òyìnlá kí ẹdúnjọ bí ọba ọmọ ẹ̀yìn la fíjú ọmọ tí kọ́lá wá fún bàbá tí kóore wá fún yeye àgádágodo òrèjìrẹ́ àpèpá òrárá àsokùn táyé lolúsàgẹ́ tiẹ̀ kò sẹ́ Kẹ́hìndé ṣe tiẹ̀ ní tààràtà gbogbo ogi ní foríbalẹ̀ fásírín sọ́tàjẹ́ ní foríbalẹ̀ fẹ́jìrẹ́ ọba ọmọ ayé àti Kẹ́hìndé Òjó ìjọdẹ ẹ bá fò ní jó kò ní bí ọmọ aráyé nínú torọ́jọ́ bíi tiyín ni àǹfààní ara yín ò ní yòrò ẹ ò ní tẹ́ ẹ ò ní tí ẹ ò ní sàgbákò táyà tọmọ ẹ ti lékún lọ́dún lónìí àlékún owó ni tiyín àlékún ọrọ̀ àlékún ìgbéga àlékún àṣeyọrí rere àlékún ìtẹ̀síwájú àmì ni ẹ ṣe kẹ́ ẹ gbẹ́tọ̀ ẹ̀mí àṣèyí sàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí.